nibi kibi te ba tin wo mi lori gun merin agba laye wo ki wa pe a ku dede asiko yi e si ka bo sori eto yin eto akojopo koko royin fun ti opin ose oniroyin yi o yi pada oluwa seyijo lade awon odo opinle oyo sewode lori idukokomoni ajo EFCC bisobi ayodegbo oniganbe la koke si awon odo ilu ibadan lojo ojobo sewode lori idukokomoni ti ajo ti o nri si isowolu moko moko awon odo ohun ti won fe wonu won pelu orisirisi akole lowo won ni iwode na da lori imuni lona aibofin mo awon osise ajo EFCC awon odo na lo tun sita lopo yanturu ti won si dari iwode won lo si ile ise iroyin ni ilu ibadan lati fe du okan won iwode na fa sunkere fa kere lawon agbegbe bi bodija agodi ati total garden yoruba ronu sekilo fun awon alatileyin obi lati jawo ninu ipolongo ibanije egbe yoruba ronu ti sekilo fun awon alatileyin oludije dupo are labe egbe labor party peter obi lati ye tabuko awon oludije dupo are toku nigbati won gbe peter laguge imoran ohun to waye lati enu alaga egbe na oloye diran iyantan nibi foro wa ni lenuwo to se pelu awon niroyin lojo ojobo ni ilu akure ni imoran na pon dandan nitori ona tawon ololufe peter obi ngba lati foro re se ti patipa la fin feran osogo lekun gusu iwo ohun ku die kiato oni ko bi fa awon alatileyin re leti nitori won ti so awon apinle to wa lekun gusu di oju ogun fun awon alatako re gege bi egbe to nja fun eto awon omo yoruba kaakiri agbaye a ko le faramo ki awon alatileyin obi ma se yan tinubu bi oka lekun gusu mo owo ba baba aadota odun fun siso omo re di ero ibalopo arimalefo bale elesu sape owo awon elesu abo agbegbe ipinle ogun so safe course ba arakunrin olukayode joshua eni aadota odun to n gbe ni akinbo wale fesu ola n be nijoba ibile efo fun biba omo re omodun merinla lajosepo ninu atejade talukowo awon elesu abo na maruf yusuf buwolu ni awon gba ipeta ni lolobo nipa isele ohun eyi lo mu kaya awon bele be are ti owo si ba afurasi na olori iko so safe nipinle na soji ganzalo fibanuje re han lori isele ohun ati pe baba na jewo pe looto lohun wuwa la bi ohun ni bayi won ti dari ejo na lo si olu ile ise olopa ti ajumo fun iwadi to peye ipade ni tinubu lo se pelu awon alenulorọ ni ilu oba egbe apc lo so be awon omo egbe oselu apc ti won fi kale si uk ti soro lori awuyewuye to n lo pe ojojo nsogun ati pe arogun asewaju bola tinubu ole won ni koko lara baba le ati pe se lo lo se pade pelu awon alenulorọ ni ilu oba alaga ipolongo idibo are fun egbe na leka ilu uk joseph adebola ninu atejade re lojo ojobo lo soro na o ni iroyin eleje ni pe tinubu lo fun iwosan loke okun ati pe erongba buburu ti won ni si asewaju ni olorun obo oni gba ko wa si imuse o tesiwaju pe lara awon iko ipologo re to ba sepade ni alhaji ibrahim masari senator tokunbo afikunyomi to je igbakeji oludari eto ipologo re atawon miran o wa fikun pe kò sí ìwọ̀wọ̀ ẹ̀gàn tí wọ́n lè sọ ṣáṣíwájú tó lè dáwọn lọ́wọ́ kọ́ nínú ìpinnu àti tẹ̀síwájú ṣùgbọ́n ní báyìí ẹ̀kọ́ ti fojú múmu hàn pé kòkò làárọ̀ tá a lè bí aṣíwájú tinubu ṣe darí wálé láti ìlú ọba lọ́jọ́ ọjọ́bọ̀ tí ọ̀gọ̀rọ̀ àwọn alátìlẹyìn rẹ̀ sì pàdé rẹ̀ ní pápákọ̀ òfurufú ìkọlù ọkọ̀ ojúrin Abuja sí Kaduna ààrẹ Buhari gbóríyìn fún àwọn ọmọ ológun àti ìgbìmọ̀ ìṣèjọba rẹ̀ lórí ìdásílẹ̀ àwọn tó wà lákàtà àwọn ajínigbé ààrẹ Muhammadu Buhari ti gbóríyìn fún ìṣètò ìjọba rẹ̀ fún dídá tí wọ́n dá àwọn 23 tí wọ́n kù nínú àwọn tí wọ́n kó nínú ìkọlù tó wáyé sí ọkọ̀ ojúrin Abuja sí Kaduna sílẹ̀ lọ́jọ́ ọjọ́rú ààrẹ nígbà tó sọ̀rọ̀ láti ẹnu agbẹnusọ rẹ̀ Garba Shehu kan sára sétò ìṣèjọba rẹ̀ fún wíwo ojútùú síṣẹ̀lẹ̀ náà àti mú kí ìjínigbé àtàwọn ìwà jàǹdùkú mìíràn dínkù bákan náà ló fi ìdí inú rẹ hàn fún iṣẹ takuntakun táwọn ológun àtàwọn ẹlẹṣọ ààbò ṣe lórí ìtúsílẹ àwọn arìnrìnàjò 23 tó kù láì farapa ó ní orílẹ̀-èdè yìí jẹ àwọn ológun àtàwọn ẹlẹṣọ ààbò tó kù lọ́pẹ́ fún iṣẹ takuntakun wọn
fun gbigba awon eniyan mu pada o fi kun pe o gboriyin fun abajade aseyori won a ko ni rejo bayi lo fun ti ose ipade to je ose to nbo lekan si oniwoyin yo yi pada oluwa seyi jolade. Please subscribe to our YouTube channel.